A very good afternoon to you. Welcome to the news at 1 on Dominion Television, Ibadan. The federal government has intensified discussions with the Japan International Cooperation Agency, JICA, to fast-track the implementation of about $110 million emergency loan to improve food security across the country. This was disclosed in a statement issued by the Federal Ministry of Finance and Coordinating Ministry of the Economy after a high-level meeting involving the Minister of Finance, Wale Edun, the Minister of Agriculture and Food Security, Senator Abubakar Kyari, and senior officials from JICA. According to the statement, the $110 million facility is designed to support Nigeria's food production systems and build resilience amid persistent global supply challenges and domestic inflationary pressures. Oyo State Police Command has deployed personnel in strategic locations in the 33 local government areas of the state for adequate security during and after the Eid-el-Kabir celebrations. The State Commissioner of Police, Johnson Adenola, announced this in a statement in Ibadan, the state capital. He also ordered the area commanders, divisional police officers, and heads of tactical teams to implement a proactive security approach to ensure effective security coverage during and after the festival. Similarly, the Oyo State Road Traffic Management Authority, OITMA, has deployed over 350 personnel and operational logistics to strategic locations, including Eid prayer grounds and major roads to ensure a safe and Eid-free Eid-el-Kabir celebrations. This was revealed in a statement issued and made available to newsmen by the OITMA chairman, retired Major Adekoya Adeshagba. He said that the deployment of personnel is aimed at ensuring smooth traffic flow before, during, and after the celebrations. The West Africa Examinations Council, WAEC, has dismissed claims that it has cancelled the English language paper written on the 28th of May. It will be recalled that there was widespread confusion across different examination centers as candidates sitting for the Senior School Certificate Examination SSCE organized by WAEC faced hours-long delays before writing the English language paper. However, in a statement released, the Moyosola Additional, the acting head of public affairs, denounced the press release which claimed that WAEC had cancelled the English language paper and that a new date will be announced for its receipt. Two Federal Capital Territory High Court have separately summoned Senate President Godswill Akpabio and the Deputy Chief Whip of the Senate, Senator Onyekachi Nwabuoye, over the allegations of defamation, sexual harassment, and violation of the fundamental rights of Senator Natasha Akpoti-Uduaghan. In a suit before Justice Abubakar Idris Kutugi, the court granted leave to Akpoti-Uduaghan to serve the writ of summons and all the accompanying processes, including hearing notices on Senator Akpabio, both personally and in his capacity as Senate President. Also included in the summons are senior legislative aide to Akpabio, Mfo Patrick, and the clerk of the National Assembly. The Jigawa State government has said that it will uncover approximately 7,000 ghost workers during the verification of state employees working in various agencies and departments. This was disclosed by the State Commissioner for Finance, Ananatu Sabo, in Dutse, the state capital, during an interview with journalists to mark Governor Umaru Namade's 2 years in office. According to Sabo, the ghost workers refused to come forward for verification, which led to the removal from the payroll. And on the foreign scene, the World Bank has said that it will resume funding to Uganda nearly 2 years after the global lender suspended new financing to the country in response to an anti-LGBT law that imposes penalties, including death and life imprisonment. The bank halted funding to the East African country in August 2023 after Uganda's parliament passed the Anti-Homosexuality Act
AHI, saying the law contradicted its values. The bank had worked with Ugandan authorities to put in place strong measures to mitigate against potential harm for the law. President Donald Trump has signed a new proclamation barring citizens from 12 countries from entering the United States, citing national security concerns. The full travel ban affects nationals from Afghanistan, Myanmar, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan, and Yemen, restricting taking effect from 9th of June 2025. In addition to full bans, the proclamation imposes partial restrictions on citizens of Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan, and Venezuela. Similarly, President Donald Trump has suspended the entry of foreign students seeking to study or participate in exchange programs at Harvard University for 6 months. Although Harvard has called the order retaliatory and emphasized it will continue to protect its international students, the president also ordered an investigation into his predecessor's actions during his time in the White House, accusing Joe Biden's aides of a conspiracy to deceive the public about Biden's mental state. And in sport, Manchester United centre-back Lisandro Martinez has decided not to leave Old Trafford despite interest for Napoli. The 27-year-old is still working his way back from a cruciate ligament injury he sustained in February. The Argentina World Cup winner may not play again for Manchester United until next year as he is still recovering. You can visit our website at www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms: Facebook, Instagram, TikTok, YouTube, and LinkedIn at Dominion Broadcast, and on X at DominionCast. And that was the news at 1 on Dominion Television. Thank you so much for watching. Good afternoon.
Ẹ káàsán o, a kú ìmúra ọdún ọ̀pọ̀ ẹ̀ láṣẹ lókè èèpẹ̀. Ìròyìn àgbáyé náà ló ń dé sójú wòran yín ní ìkànnì Dominion Television tá a kalẹ̀ sí agbègbè Ìyàgànkú nìbàdàn nílé Olúyọ̀lé. Abọ́ládé Sodiq Abíọ́lá òun lorúkọ mi. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti tẹnumọ́ àjọsọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́ láàrin wọn àti àjọ tó mójútó ìyánilówó àti ìbáṣepọ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé lórílẹ̀-èdè Japan lójúnà àti falẹ̀mọ́ ẹ̀yáwó owó tí ń lọ bí $100 mílíọ̀nù $110 million èyí tíjọba àpapọ̀ ilẹ̀ yìí fẹ́ lò láti pèsè ààbò oúnjẹ jákèjádò orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde tí ilé-iṣẹ́ tó mójútó ètò ìsúná àti ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà fi léde lẹ́yìn ìpàdé tó wáyé láàrin alákòóso ilé-iṣẹ́ ètò ìsúná nílẹ̀ yìí Wálé Ẹ̀dùn àti alákòóso ilé-iṣẹ́ tó mójútó ètò ọ̀gbìn tó ń ti ààbò oúnjẹ Sẹ́nítọ̀ Abubakar Kyari àti àwọn lọ́gàálọ́gàá látinú àjọ tó mójútó ìbáṣepọ̀ ilẹ̀ òkèrè láti orílẹ̀-èdè Japan tẹnubodò. Nínú àtẹ̀jáde ọ̀hún ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n wá ṣàlàyé pé $100 mílíọ̀nù èyí tíjọba àpapọ̀ ilẹ̀ yìí fẹ́ ya oníwọ̀n rí dájú wípé wọ́n lò láti fi kún ẹ̀ka ìpèsè oúnjẹ lọ́wọ́ nílẹ̀ yìí pàápàá láti wá ojútùú sí làlúrí àti kùdìẹ̀kudiẹ èyí tó dé bá ìpèsè oúnjẹ jákèjádò àgbáńlá ayé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kó àwọn ọlọ́pàá kò gbérégbè lọ sí àwọn agbègbè tó ṣe kókó ní ìjọba ìbílẹ̀ 23 tí ń bẹ ní Tìbú àtòrò ìpínlẹ̀ yìí lójúnà àti jẹ́ kí okùn ètò ààbò ligi dandan bó bá ti di ọ̀la tí pọ̀pọ̀ sísìn ọdún iléyá yóò gbòde. Alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí Johnson Adéhùnọlá ló kéde ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde tó fi léde nílùú Ìbàdàn tí ṣe olúlo ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Ó wáá fi kún pé òun ti pa láṣẹ fún àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kùn gbogbo nípínlẹ̀ yìí àti àwọn ọ̀gá ọlọ́pàá lágọ̀ọ́ iléeṣẹ́ ọlọ́pàá kọ̀ọ̀kan láti rí dájú wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń bẹ lábẹ́ kó wa àwọn ni wọ́n wà ní digbí bí ọ̀tá o àti wípé kí wọ́n rí i pé ọ̀fọ́n kan kò fìrò nágbà lákòókò pọ̀pọ̀ sísìn ọdún iléyá nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́la òde yìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àjọ tó mójútó ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ yìí OITMA ti ṣàlàyé wípé kò dín ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń lọ bí 350 àti àwọn èròjà míì tó ṣe pàtàkì táwọn ti kó lọ sí àwọn agbègbè tó ṣe kókó pàápàá àwọn bíi tí wọ́n ti kírun ìdí lọ́la láti rí wípé lílọ bíbọ̀ ọkọ̀ ló já geere bí pọ̀pọ̀ sísìn ọdún iléyá ṣe gbòde kan. Nínú àtẹ̀jáde tí alága àjọ OITMA ní ìpínlẹ̀ yìí ajagun fẹ̀yìntì Adékọ̀yà Adésàgbà fi léde ni wọ́n ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o. Wọ́n wá fi kún wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò OITMA náà ni wọ́n rí dájú wípé ohun gbogbo wà ní pẹ̀lẹ́kùtù tí lílọ bíbọ̀ ọkọ̀ sì já geere ní gbogbo òpópónà ńláńlá gbogbo àti àwọn kọ̀rọ̀kọ́ndú tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bó bá ti di ọ̀la òde yìí. Àjọ tó mójútó ìdánwò àṣekágbá àwọn ilé ẹ̀kọ́ girama àgbà lápá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ WAEC ti pé irọ́ pátá gbòó tó jìnnà sóòótọ́ oníròyìn kan tó pé àwọn ti wọ́gi lé ìdánwò èdè Gẹ̀ẹ́sì èyí tó wáyé lọ́jọ́ 28 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ṣé fẹ́ kan wẹ̀ tẹ́lẹ̀ wọ́n pé ìròyìn ti lu ojú òpó ayélujára kan níbi tí wọ́n ti ṣàlàyé pé àjọ WAEC ti wọ́gi lé èsì ìdánwò ọ̀hún látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe jókòó fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí kó tó di pé wọ́n kó ìdánwò náà dé lọ́jọ́ tí wọ́n jókòó ṣe ìdánwò ọ̀hún. Àmọ́ ṣá o nínú àtẹ̀jáde èyí tí ẹni tí í ṣe adelé ọ̀gá àgbà lẹ́ka ìbáràlú sọ̀rọ̀ fún àjọ WAEC Mọ́yọ́sọ́lá Adésínà fi léde níbẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé kò sí ní tọ́jọ́ o àti pé káwọn aráàlú kí wọ́n gbọ́n tínú síròyìn ọ̀hún torí pé òfegè ìròyìn ni àjọ WAEC ò ṣetán láti wọ́gi lé ìdánwò náà bó ti wù kọ́ mọ́. Ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú Àbújá ti ṣe olúlulẹ̀ yìí ni wọ́n ti ránṣẹ́ pé olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà lẹwa Nàìjíríà Godswill Akpabio àti igbákejì akójanulé Sẹ́nítọ̀ Onyekachi Nwanboyi lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti ìwà kò tọ́ sí abo tó fi mọ́ títẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ tí Sẹ́nítọ̀ Natasha Akpoti-Nduah fi kàn wọ́n. Nínú ìwé ìpẹ̀jọ́ eléyìí tí ń bẹ níwájú adájọ́ Abubakar Idris Kutigi ni wọ́n ti jó di mímọ̀ wípé wọ́n fún Akpoti-Nduah láǹfààní láti ké sí àwọn olórí ọ̀hún láti wá wí tẹnu wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ yàtọ̀ sí Akpabio àti igbákejì akójanulé wọ́n ní wọ́n tún ránṣẹ́ sí ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà àti òṣìṣẹ́ àgbà fún Akpabio ìyẹn Mfor Patrick àti akọ̀wé ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí láti wá wí tẹnu wọn bákan náà lórí ẹ̀sùn tí Sẹ́nítọ̀ Akpoti-Nduah tó fi kàn wọ́n. Ìjọba ìpínlẹ̀ Jigawa ti ṣàlàyé wípé afẹ́fẹ́ ti fẹ́ o wọ́n ti rí ibi tí ẹyẹ abìyẹ́ ti ń ṣẹ̀yọ́. Wọ́n ní wọ́n ti ṣe àwárí àwọn ìdàndán òṣìṣẹ́ tí wọ́n jẹ́ ayédèrú tí wọ́n tó bí 7,000 o
lákòókò tí ìjọba ìpínlẹ̀ náà ń ṣe àyẹ̀wò fún àwọn òṣìṣẹ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ lọ́wọ́ lábẹ́ ìṣàkóso ìjọba ìpínlẹ̀ náà. Alámòjútó iléeṣẹ́ tó mójútó ètò ìṣúná ní ìpínlẹ̀ ọ̀hún Anatu Zabo ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ní ìlú Dutse tí ṣe olúìlú ìpínlẹ̀ Jigawa lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó jẹ́ ó di mímọ̀ wípé àkókò tí wọ́n ṣe àyẹ̀wò fún àwọn òṣìṣẹ́ tí ń bẹ lábẹ́ ìjọba ìpínlẹ̀ náà èyí tó wà ní ìbámu pẹ̀lú àmì ọdún méjì tí gómìnà Umar ti dé orí àléfà iná ni wọ́n ti ṣe àwárí pé àwọn bíi ẹgbẹ̀rún méje tí wọ́n ti ń gba owó oṣù lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Jigawa ni wọn kì í ṣe òṣìṣẹ́ o ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ wípé ayédèrú gbà iná ni wọ́n ń ṣe. Ẹ̀wẹ̀ nínú ìròyìn láti ilẹ̀ òkèèrè lọ́hùn-ún ilé ìfowópamọ́ àgbà àgbáyé ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní fi owó ìrànwọ́ ṣọwọ́ padà sí orílẹ̀-èdè Uganda lẹ́yìn ọdún méjì tí wọ́n ti kọ́ fi igi gún látàrí bí orílẹ̀-èdè Uganda ṣe ṣe àgbékalẹ̀ òfin kan eléyìí tí wọ́n fi ń tako ìwà kí akọ máa fẹ́ akọ àti kí abo máa fẹ́ abo lórílẹ̀-èdè ọ̀hún. Nínú òfin tí orílẹ̀-èdè Uganda gbé kalẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé ìdájọ́ ikú iná ni wọn yóò máa ṣe fún ẹnikẹ́ni tí ajé ìwà àbàjẹ́ ọ̀hún bá ṣe mọ́ lórí àti ìdájọ́ ẹ̀wọ̀n gbére. Èyí ló fà á tí ilé ìfowópamọ́ àgbà àgbáyé ti fi mú ìdádúró bá owó ìrànwọ́ tí wọ́n fi ń ṣọwọ́ sí orílẹ̀-èdè Uganda èyí tí ń bẹ lápá ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀ ìyẹn ní oṣù kẹjọ ọdún 2023. Àmọ́ ní báyìí náà wọ́n ti á pé bá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí a mọ̀ fi tòsì fà á mọ́ra ni àti pé bínú bá ń bíni tá a bá jọmọ sínú ẹ̀rùn bínú ẹni bá rọ̀ tán inú ẹ̀rùn lè má rọ̀ o. Wọ́n pé lẹ́yìn ọdún méjì àwọn ti ṣetán láti mọ̀ fi owó ìrànwọ́ ṣọwọ́ padà sí orílẹ̀-èdè Uganda èyí tí ń bẹ lápá ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀ ní àyín. Nínú ìròyìn míì lọ́sàn-án tòní ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ní ó ti buwọ́ lu ìwé kan o eléyìí tí wọ́n fi òtélé pé wọ́n ti fi òfin de àwọn orílẹ̀-èdè méjìlá kan èyí tí wọ́n pé wọn kò ní fún wọn láǹfààní láti jẹ́ kí àwọn èèyàn wọn máa wọlé sílẹ̀ Amẹ́ríkà mọ́ látàrí bí ilẹ̀ Amẹ́ríkà ṣe ń kọminú lórí ọ̀rọ̀ ààbò àti fíàgàn tí ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè ọ̀hún. Àwọn orílẹ̀-èdè náà ní orílẹ̀-èdè Afghanistan, orílẹ̀-èdè Myanmar, orílẹ̀-èdè Chad, orílẹ̀-èdè Congo, orílẹ̀-èdè Equatorial Guinea, orílẹ̀-èdè Eritrea, orílẹ̀-èdè Haiti, orílẹ̀-èdè Iran, orílẹ̀-èdè Libya, Somalia, orílẹ̀-èdè Sudan, orílẹ̀-èdè Yemen. Wọ́n pé àwọn orílẹ̀-èdè wọ̀nyí àwọn èèyàn wọn kò ní láǹfààní láti wọlé sílẹ̀ Amẹ́ríkà mọ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2025 tá a wà yìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ iná ni wọ́n tún jó di mímọ̀ wípé wọ́n tún ti gbé òfin kan kalẹ̀ o èyí tí wọ́n fi òfin de àwọn orílẹ̀-èdè bíi Burundi, Cuba, orílẹ̀-èdè Lahore, orílẹ̀-èdè Sierra Leone, orílẹ̀-èdè Togo, orílẹ̀-èdè Turkmenistan tó fi mọ́ orílẹ̀-èdè Venezuela fúngbà ráńpẹ́ o. Àwọn orílẹ̀-èdè wọ̀nyí ni wọ́n pé wọ́n ti fi òfin dè wọ́n ná nílànà à ń wò yín kó tó di wípé wọ́n padà fi òtélé pátápátá. Bákan náà ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ló ti ṣàlàyé wípé ó ti dèwọ̀ báyìí o fún ilé ẹ̀kọ́ gíga ìfáfitì Harvard láti máa gba àwọn akẹ́kọ̀ọ́ láti ilẹ̀ òkèèrè wọlé sí ọgbà ilé ẹ̀kọ́ wọn o fún odidi oṣù 6 gbáko. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn aláṣẹ àti àwọn olùdarí ilé ẹ̀kọ́ gíga Harvard nílẹ̀ Amẹ́ríkà wọ́n ti ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ìgbà tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump bá mọ̀ọ́mọ̀ gbẹ̀san lára ilé ẹ̀kọ́ ọ̀hún. Àmọ́ ṣá wọ́n pé àwọn sì mọ̀ tẹ̀síwájú o láti mọ̀ dáàbòbò àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga Harvard láti ilẹ̀ òkèèrè. Bákan náà ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ó ti bẹ̀rẹ̀ ìwádìí ọ̀rìn kìnìún lórí àwọn tí wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ààrẹ àná nílé ọ̀hún Joe Biden pẹ̀lú bó ti pé wọ́n da sọ́bọ̀ Joe Biden lákòókò tó ní ìpèníjà ara ìyún nígbà tó fi jẹ́ ààrẹ nílẹ̀ Amẹ́ríkà. Lẹ́ka eré ìdárayá agbọ́wọ́ ẹ̀yìn fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United nílẹ̀ Gẹ̀ẹ́sì Lisandro Martinez èyí ló ti ṣàlàyé pé òun kò ní kúrò ní inú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United bó tiẹ̀ jẹ́ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli láti orílẹ̀-èdè Italy ti fìfẹ́ hàn láti ra Lisandro Martinez kúrò nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù èyí tí wọ́n ń gbá bọ́ọ̀lù wọn ní pápá ìṣeré Old Trafford nílẹ̀ Gẹ̀ẹ́sì. Agbábọ́ọ̀lù ẹni ọdún 27 ọ̀hún ni ó wà ní ilé ìfarapa o torí pé láti bí oṣù díẹ̀ sẹ́yìn ní oṣù kejì ọdún tá a wà yìí ní eegun eléyìí tó so orókùn ẹ̀ mọ́ itan rẹ̀ èyí ló ti yọnu léyìí tí ó sì ń gba ìtọ́jú títí di àkókò tá a wà yìí. Lisandro Martinez èyí tó ti gba ife ẹ̀yẹ àgbáyé pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Argentina tó jẹ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ ni wọ́n pé kò kópa fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United tí sáà yìí fi tẹnubodò láti oṣù kejì eléyìí tí ó ti farapa àmọ́ ìrètí wà pé yóò bẹ̀rẹ̀ sáà tuntun pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára látẹ̀káyé wa www.dominion.org.ng. Bákan náà lẹ́tún lè máa wò wá tẹ́sí tún máa gbọ́ wa pẹ̀lú
láwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ayélujára ọ̀kan òjọ̀kan bẹ̀rẹ̀ láti ìkànnì ojú àwòlà òfin gbọ̀bẹ̀ Facebook, ojú òpó ayélujára láwòrán àtònífọ́nrán Instagram tó fi mọ́ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ TikTok àti ojú òpó alóhùn láwòrán YouTube. Ẹ darapọ̀ mọ́ wa pẹ̀lú àpèjúwe @DominionCast. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti ọ̀sán tòní. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa. A kú múra ọdún ọ̀pọ̀ ẹ̀ láṣẹ lókè èèpẹ̀. Abọ́ládé Sodiq Abíọ́lá ló kọ tèmi. Ó dàbọ̀.